mo ń jáyé. kí ni mo ṣe fún ọ ṣé mo tẹ ọlọ́mọ pa ni tó lájẹ ni mí. lọ́sọ̀ pé mo pè é láyè. èmi lọ sọ bẹ́ẹ̀ fún ó ní pé ìyá o pé bí wọ́n ṣe ń ṣe wo ìṣesí wọn àjẹ́ ni wọ́n náà fẹ́ fi gba gbogbo lé tí mo jogún lọ́wọ́ bàbá mi. mo ṣe pé mo sọ bẹ́ẹ̀ náà mo ní pé bí ìyá ṣe máa ń wo bí kan sáré dé dádúró kán máa wo sánmọ́ kán máa wòye ọlọ́run ló jọ bí gbàtọ́ pé bí èèyàn bá lájẹ. ẹgbẹ́ abayí náà ní ìsìn ìṣesí ń jẹ́ ẹ̀tẹ́sẹ̀ tàyẹ̀tẹ̀ ń sàtàyẹ̀ pẹ́ ń kírun láìsè kankan láìsè bá mi ẹ lè wòkè ojú ọ̀rọ̀ ẹ lè bẹ̀rẹ̀ iná ọ̀sẹ̀ ìdúrà wọ́n pẹ̀tọ̀ ọkọ̀ yín tún wá ní àràrà ló yẹ. kí n rádaràda ṣé èmi lọ ń ṣọ́nú ilé yìí ni ó tiẹ̀ ti wá dà torí ẹ ti kàn mí lówó báyìí ẹ rí gbogbo kọ́kọ́rọ́ inú ilé yìí pátá ọwọ́ mi ni ó máa. ẹ̀yin jẹ́ jàgìrì. a máa ṣe kọ́kọ́ òkú ọ̀bá lè sọ̀kọ́rọ̀ tèmi bẹ̀ sọ pé mi kò sí tọ́kì mi lánàá. ìwọ ẹ tún lẹ́nu àbí no comment. ìyàfẹ́ ìbò. èbó ogún. Èbó ogún. no comment. lẹ́yìn no comment tí ẹ bá tún lè fi pínpín ẹ máa pọ̀ ẹ̀jẹ̀. orí wẹ̀yìn.